Gbogbo ọmọ Àwórì pátá mo ní ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, mo fẹ́ kílé bàbá tó bí n lọ́mọ. Ọmọ Àwórì ooo, èèyàn mẹ́rìnwó ọ̀pẹ̀gbẹ̀rún ajẹ́. Ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò, ẹ̀kúlé ọlọ́kọ̀ à ń ṣe ìdìgbàrà lẹ̀kẹ̀. Ògèdègédé ọlọ́kọ̀ àtẹyẹpẹ lójú omi, ọmọ káfọ́ parun káfà jẹwa. Ẹ̀ṣẹ̀ jájọ́ panu kàdá jẹnu, ẹjẹ́ àmúgèdègédé ọwọ́ wa gọ̀délé ìṣẹ̀rí ọmọ arúgbó ọ̀dẹ̀dẹ̀ tí fàyàfà. Ẹ̀yin lọ máa dàgbà mọ́dàkín gẹ́rẹ́, ẹ̀yin lọ mélòó tó àkèlákè ń ṣèpè sọ́ra mi. Kìmí ń rówó, kìmí ń rọ́lá, kìmí ń róṣù ọmọ oṣù àkẹsàn, ọmọ àjíhùn òjé. Ẹ̀yin lọ mo níyàn kókò tí mú jẹ̀gbẹ́sù lọ. Ẹ̀yin lọ mọ àgbò dúdú bọ̀lọ̀jọ́ tí bàbá yín mú wọnú ọkọ̀ tó sì dìbò fún lẹ́yìn bàbá tó bí yín lọ́mọ. Akẹ̀sùn ò gajùgbò pọ́n gajùgbò kùtè tí bàbá wọn bá ti ní bàmúlé lọ. Kékeré ọ̀dẹ ni wọ́n ṣe, òní ọkọ̀ dànù lóṣù, ọ̀la ọkọ̀ dànù lówó dé ilé. Èmi ní ń dọkọ̀nù lóṣù, èmi ní ń dọkọ̀nù lówó dé ilé. Àṣírí àkẹ̀sán ní ń dọkọ̀ káàkiri, èyí ti jẹ́ ná tóbi jẹ́ pórí àkẹ̀sán ní ń dọkọ̀ káàkiri. Wọn è kí gbowó ọkọ̀ lọ oṣù, wọn ò kí gbowó ọkọ̀ lọ àkẹ̀sán. Ẹni bá gbowó ọkọ̀ lọ oṣù tó gbowó ọkọ̀ lọ àkẹ̀sán, èntò akó tó padà jágbọ̀n ló ní àyìnbó oṣù. Ẹ̀yin lọ́mọ móró aṣọ ọ̀pá méje, èyí tó kù láṣoṣù àkẹ̀sán. Sẹ́mọ̀ pótì yín tọ́mọ gúrù ṣẹ́dàbùrà bí aṣọ ìkẹsán lè rí ọmọ àgbẹ̀ bí òmùwẹ̀. Níjọ́ tí bàbá yín sọ̀pànù tán ṣàjẹnu níjọ́ sí. Ǹjẹ́ ẹni rántí ibi ọ̀pá dà sí? Ṣé ẹni rántí ibi àjẹ́ dà sí? Ṣé rántí ibi tí bàbá yín ti rí tọ̀pàtàjẹ́ náà rí? Àyìnbó oṣù, ọ̀pá sọnù ní gànún, àjẹ́ sọnù ní pàràgùn. Ìgbà tí bàbá wọn dódò òwúdú, iná rí tọ̀pàtàjẹ́ náà rí. Ẹ̀yin lọ́mọ àkẹ̀sán mórí.